nílẹ̀ Yorùbá àwa la ní ọ̀rọ̀ àtẹ̀ránṣẹ́ tí mo lára ṣe tún níbẹ̀ sọ yìí. Àwọn afáàlẹ̀ Yorùbá Islam ń ka àdánwò lára wa. Subhanallah. À ń kó àdánwò bá Islam. Àwọn afáàlẹ̀ Yorùbá à ń yẹ̀yẹ́ Islam. Min haythu la nadri wala nash'ur. Àmọ́ àmọ́ pa ń yẹ̀yẹ́ Islam ni. A sì mọ̀ pé a sì fọ́ra mọ̀ pé ọ̀rọ̀ burúkú tí ń jáde lẹ́nu wa ọ̀nà tá à ń gbà pèpè sójú ọ̀nà Ọlọ́run wa tá a yọwọ́ làákà ìkóńbẹ àti hikima ìdí àbùkù fún Islam nílẹ̀ Yorùbá ìdá Islam rú lọ máwọn èèyàn lọ́wọ́ nílẹ̀ Yorùbá ìṣe àwọn àfà ọ̀rọ̀ wa ọ̀nà tá à ń gbà pèyẹ sáwọn sójú ọ̀nà tọ́lọ́run bá a ti kóra wá síta bí ọmọ dọ́bẹ̀jọ lórí social media ń fàbùkù kan Islam ó kú wá jẹ́ káwọn ọmọ ọ̀ràn Yorùbá tá à ń jíṣẹ́ fún rí pé tó bá jẹ́ òṣì àti rádaràdán àti rádaràdá téèyàn àfọwọ́sẹ̀ nínú Islam rí káwọn kú padà sẹ́sẹ̀ àwọn bàbá ńlá wọn yóò fẹ́ pé àwọn Ọlọ́run ni a pèpè sójú ọ̀nà tọ́lọ́run iṣẹ́ pèpè làáfàá ṣe. Shamsuddin Masha Allah. Shamsuddin Masha Allah. Subhanallah marhaban bika. Àwọn olórí. Ud'u ila sabili rabbika bil-hikmati wal-maw'izati al-hasana wajadil billati hiya ahsanu inna rabbaka huwa a'lamu biman ittaqa wa huwa a'lamu bil-muhtadin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáǹgbà ṣe wá sí nílẹ̀ Yorùbá. ń bọ́ sọ yìí kúrò lára Ìsìláàmù. Ọlọ́run jọ dá fún ẹ. ń bọ́ sọ àpọ́nlé kúrò lára Ìsìláàmù. Bẹ́ẹ̀ni. ń sì ń fọlá Ìsìláàmù ń fi gbolẹ̀. Wọ́n fọlá Ìsìlámù gbọ́lẹ̀. Subhanallah. Àwa sọ̀rọ̀ àwa di rédèrèdè jákujàku rádaràdà pẹ̀lú orúkọ pàǹpẹ̀pẹ̀ sójú ọ̀nà tọ́lọ́hún. Àwa sọ̀rọ̀ àwa dèèyàn yẹ̀yẹ́ asọ̀rọ̀ àwa dèèyàn rádaràdà. Aṣọra adi yínmíyínmí. Asọ̀rọ̀ àwa dèèyàn yínmíyínmí. Subhanallah. Àwọn sọ ẹ̀sìn wọn náà di ẹ̀sìn yínmíyínmí. Èyí ni wọ́n kú mọ́ àwọn ọmọ Yorùbá sọ pé àṣẹ́ràdàràdà lẹ̀ sí yín tẹ̀ ń sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ jẹ́ àkú padà sí di ẹ̀bọ àwọn bàbá àwọn. Àkókò máa lọ tapo ní nǹkan kan lórí. Bàbá rọra gbogbo ọmọ Yorùbá tó takú lẹ́yìn táláwọn padà sí ti ìṣẹ̀ṣe èsè tí bá ń bẹ́ẹ̀ àwọn àfààní máa gbà á. Subhanallah. Àwọn alẹ́ bí ibẹ̀. Àwọn alálẹ̀ bí ibẹ̀ mistake tá a ṣe òun lọ́wọ́ ọmọ Yorùbá yarí mọ́lọ́ lọ́wọ́. Àṣìṣe àwọn àfáàlẹ́ Yorùbá. Àṣìṣe wa ni ọmọ Yorùbá ò dédé yarí. Ó sàní bá ti ń bọ̀ tẹ́lẹ̀. Ó dún ọ̀yìn lásẹ̀. Sabili rabbika bil-hikmati wal-maw'izati al-hasana. Wajadiluhum billati hiya ahsan. Inna rabbaka huwa a'lamu biman dalla an sabilihi wa huwa a'lamu bil-muhtadin. Mẹ́fà tá fi ń ṣe dáwà, mẹ́fà tá fi ń pe àwọn èèyàn sójú ọ̀nà tọ́lọ́hún. Àwọn afáàlẹ̀ Yorùbá mi ń fi àyàfi sí o. Gbogbo ibi tẹ́ pínra yín sí nínú ọ̀ràn àfáà, òun ni mò ń bá wí o. Gbogbo ọ̀ràn àfáà tó ní kálukú máa pèrè onísúfì làwà sálàfì làwà alùsùnà làwà alùlàdìsì làwà tẹ̀bùlíìgì làwà oníjàlábí lèmi ìsálà lèmi agbọmọlà lèmi ìwọ lọmọrú tó jẹ́ nínú àfà gbogbo wa ni mò ń mọ̀rìkàsí lèmi àdàbí lèmi sùmùránì mi ni gbogbo ọ̀ràn àfà nílẹ̀ Yorùbá lájọ contribute sí
ìtì ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ nílẹ̀ àbùkù tí ń kan ìsìlámù lọ́wọ́ nílẹ̀ Yorùbá gbogbo àwọn àfa ilẹ̀ Yorùbá alájà contribute sí. káwọn jáwọ́ àfa ti dání káwọn túnṣe ní kíákíá táàbà lọ jáwọ́ tí gbogbo ilẹ̀ Yorùbá bá dẹlẹ́bọ tán pẹ̀lú ìṣe wa yìí pẹ̀lú àìlò làákàyè wa yìí pẹ̀lú àìlò wisdom I apply wisdom sínú ọ̀nà tá ń gbà pàwọn èèyàn yìí tí gbogbo ilẹ̀ Yorùbá bá di ẹlẹ́bọ tán ìyà tí ń bẹ ń bí ẹbọ àwọn afáàní ọkọ̀ ọ̀jẹ̀ kó tó dàwọ̀ ẹlẹ́bọ gan torí ìyà ń bẹ ń bí ẹbọ ìran kan kì í ṣẹbọ kan ní láárí ìyà ń bẹ ń bí ẹbọ. ìran kan kì í ṣẹbọ kan ní lọ síwájú. bẹ́ẹ̀ ni àjọrẹ́yìn ni. tọ́ba lánàá wọn kì í sábà lé ní tọ́ba lé ní wà wá ní lọ́la. kẹ́sẹ̀ mi mo sọ bẹ́ẹ̀ ọba tó láyé tó lọ́run ló sọ bẹ́ẹ̀. tọ́ba wá fi ìwà wa àwọn afá tọ́ba mi sọ gbogbo ọmọ Yorùbá délé bọ̀ tán máa fún wa ní sọ́ńpù ẹ̀ lọ́kàn inú ọ̀nà tí ò dáa táwọn afá tá a gbà sọ ìsìláàmù di ẹ̀sìn yẹ̀yẹ́ lójú ọmọ ọ̀ràn Yorùbá máa sọ ọ̀nà kan ọ̀nà ẹ̀yọ kan yẹn náà lọ kárí ó dọ̀wọ̀ ìlà. bí mi rọ̀bí kàbílì kí má ti wà ní mọ́ ìfẹ́ ìtìlẹ̀ àṣánà. ọjà àdéhùn hàn. ilẹ̀ tí àṣánù iná rọ̀bẹ́kà wà lẹ́nu bí máa dọ̀là ṣẹ́bí ni wà wà lẹ́nu bí mú tẹ̀lé. ẹ̀yọ́ ọmọ wa náà ṣe wà níbọ̀ lẹ́yìn àwọn kan náà bọ̀ sọ afálẹ̀ lánàá lọ́wọ́ tèmi gbà á àwọn tèmi náà ó di dandan àwọn náà kò bẹ́ẹ̀ bá máa dìde yín sọ fún yín Ọlọ́run ní dààmú yín ẹ sáà la etí inú yín aṣọ ìjà àfa àwọn kan ló bọ́ọ̀lẹ̀ nígbà tí àwọn kéékèèké tèmi náà gbà á ẹnu mọ̀ pé báwọn bàbá ta gbaṣọ lọ́rùn wọn tó bọ́ṣọ ọrùn wọn fún wa wọ́n ti lò pálá wa ń lu aṣọ náà. aṣọ gbogbo wú. ìjọba kẹyìn torí yín mọ àjọ yín mọ ń ṣe ìjọba kẹyìn kẹlẹ bọ bẹ́ẹ̀ ti lò inú aṣọ náà láti ń bọ́ sí yín lọ́rùn yìí inú láwàdí náà láti ń filé yín lórí yìí. odò ọ̀yìnlá. ọba ń ké kọ̀ọ̀kan lọ́tọ̀ lẹ́ni tí ó máa ké lọ́ba tí bá fẹ́ sinmi. Udu ila sabili rabbika bili kimati. Udu ila sabili rabbika wallahi. Bili asana. ọba àdé lọ hàn. Billati asana. ẹlẹ́kẹ̀ẹ́ta tọ́lọ ní àlọ́ ṣé tí onílà aka ìmọ̀ àjìyàn ẹ tí onílà aka ìmọ̀ àjìbẹ́tì. Wájà dìlì hó. ìyẹn ló fà náà ìyẹn ló fà wàláì tọ́ba bí ẹlẹ́sìn mi kalẹ̀ báyìí ẹni tí ń pèrè láàfà ilẹ̀ Yorùbá tọ́jú òun náà kalẹ̀ báyìí tọ́jú ìyàwó àjìbẹ́tì ó máa ń nà àfà pa. torí aka yìí wà. ọgbọ́n sì wà. ọgbọ́n sì wà. òye sì tún kún. òye kún ẹ wà ní pàfà ọkàn mọ ọsàn ọkàn ṣàfihàn kéwù ni kò ní làákà yìí. àṣàlábà bí ọ̀pẹ rẹ. alárúbáwá ọsàn fún lọ wọ́n sì ní làákà yìí o ọ̀pọ̀lọpọ̀ wọn ntí wọn ò jẹ ló gba làákà yìí wọn o. ntàtà wọn ò jẹ ní òjò gbọ́n. nǹkan fẹ́ jẹ nǹkan fẹ́ wọ̀ mọ́tò tó fẹ́ gùn obìnrin bú tó fẹ́ fẹ́ o ti gbà làákà yìí. màtẹ́ríà ò já ní làákà yìí mọ́. màtẹ́ríà kò káre. Akramakumullah. màtẹ́ríà ò já ní làákà yìí mọ́. Hayyakumullah al-karim. torí àwọn bàbá wa tàní wọ́n lè yé ké kó tún bọ̀ àmọ́ wọn lè táwa fẹ́ gbà àkéwà tún bọ̀. Wájà dìlì hó billati asana. Original gangan tó gbé tó mọ òòṣà tó ga látòkè báyìí Ọlọ́run sọ pé láyé wo àfa ó gbọ́dọ̀ bú ó gbọ́dọ̀ ṣá
abẹ́lẹ̀ pé wàá fi ṣe yẹ̀yẹ́. abẹ́lẹ̀ pé wàá ṣe pé fún. abẹ́lẹ̀ pé wàá ṣe pé fún. abẹ́lẹ̀ pé wàá bá búfúrọ̀ yàrá yẹ ẹlẹ́bọ. kátó wá sọ àáfà. ẹ̀yọ̀ wá ẹ̀tọ́ ọ̀fẹ́ lẹ́bọ̀ ọ̀lẹ̀ ẹ̀kúkú wá dájú kọ àáfà gẹ́gẹ́. ẹlẹ́bọ báwo ló ṣe fẹ́ bu ó lè bu ọlọ́run ló gbọ́dọ̀ bu dàrẹ́. àbẹ̀sẹ̀ bọ́lẹ́bí mọ̀lẹ́bí ọ̀nàmídùnì láàmì. igi ọ̀pẹ ló dúró yìí abáná ọgbà yìí ni lẹ́nu kan wá rí ká làákàyè sọ fún un pé igi yìí ni ọlọ́run ó dẹ̀ taṣọ mọ́ ìsìn foríbalẹ̀ fún ìsìn ìwọ àfáà tó bá ní wisdom ọlọ́run sọ fún ẹ pé o ò gbọ́dọ̀ bu o ò gbọ́dọ̀ ṣá wàlá. o ò gbọ́dọ̀ yẹ̀yẹ́ àbẹ̀sẹ̀ bọ́lẹ́bí o ò gbọ́dọ̀ fi ṣe yẹ̀yẹ́. ọ̀nàmídùnì láàmì. fàyẹ̀sọ̀ pọ̀ wọ́n àdìwọ́ bìbẹ̀rẹ̀ ẹ̀mí. bẹ́ẹ̀ni kẹ́rì yìí ni ọlọ́run sọ pé gbẹ̀yà fáà Yorùbá ẹ̀ kàn ń pera yín láàfà ní ẹ̀ẹ̀mọ́ kéwú. bìbẹ̀rẹ̀ ẹ̀mí. bọ́bá lẹ́ni tí ń sọ̀bọ èébú kọ́lọ́kà èpè kọ́lọ́kà káàdì sítáyà kọ́lọ́kà. Afa Sakiru. láì wisdom ni wàá fi pè é. Afa Sakiru. Afa Sakiru. ayé akumọ̀ lọ́ọ̀ láàrin. alágbọ̀dọ̀ bẹ́lẹ̀ bọ Masha Allah. wàláyé ò gbọdọ̀ bẹ́lẹ̀ bọ ìdí kan de tó fi gbọdọ̀ bu torí pé yín nàrọ̀ bákà. وأعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. torí pé yín nàrọ̀ bákà bàbá ẹlẹ́bọ̀ tó ní tó ń forí balẹ̀ fún igi yẹn àti wọ́n tí wọ́n gbàgé tó lọ sàlùwàlá ìtẹ́ ìṣe lọ́wọ́ lé nílẹ̀ ẹ̀mọ́ ń tẹ́ padà ṣe lọ́la. هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. ẹni tó rú ẹ lọ́sàn-án. àfà ayé akumọ̀ lọ́ọ̀ kẹrin. ó lè di ìtọ́lọ́hún ṣe lọ́wọ́ lẹ̀ dámọ̀ kúlà yá mi wà fi ṣáà ìtọ́lọ́hún ṣe lọ́wọ́ báyìí lẹ̀ dámọ̀ ìtọ́lọ́hún ṣe lẹ́yìn ìṣẹ́jú kan ẹ̀ dáhùn mọ́. ó ṣeé ṣe ìwọ́jọ̀ máa rò pé wọ́n ló mọ̀nà ẹni tó ń bọ di yẹn ọlá àwa mú kúrò ní di igi àwọn ọmọ mọ́sálásí ìwọ tí wọ́n wà mọ́sálásí ọlá àwa dẹ padà sí di igi. هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. ẹ̀yà fáìlẹ̀ Yorùbá inú mistake ńlá tẹ̀ ṣe wọ́n ní pé àwọn onímọ̀ tọ́lọ̀ ń bàbàrà tọ́lọ̀ ń pè léèyàn tó pé lẹ́yìn Ọlọ́run àtànábì kò sí tọ́dún kan ló tó ju àwọn tá a ní lọ. àwọn àfa ẹ wá ní wàásì mi tẹ́ ìṣe mọ́ ẹ wá bẹ̀rẹ̀ sí ní fi wàásì yín sọ àwọn àfẹ́ ẹ̀ ní Ọlọ́run dẹ́ ní yẹ̀yẹ́. ibi tí mistake ti bẹ̀rẹ̀ nìyẹn. ẹ wá ń bá sọ jẹ́ ní Ọlọ́run lára. yes. bẹ́ẹ̀ sì ni máa ń nàlẹ́ ìmọ̀ sha'iratu min sha'airillahi yajibu an tu'azzam. tó sì já sí pé n tá ń pè ní mímọ́. bàbá ti bá lára èèyàn kan lógò kan ni nínú lógò Ọlọ́run ọba Allah. gbogbo ẹni ká bá ti bá lára rẹ̀ agbùlọ̀ sàpọ́nlé rẹ̀ agbùlọ̀ má bàbá rẹ̀ agbùlọ̀ sàpọ́nlé rẹ̀ agbùlọ̀ pọ́nlé agbùlọ̀ bọ̀wọ́ rẹ̀. mímọ́ kì í ṣe nǹkan yẹpẹrẹ kì í ṣe nǹkan àbùkù ẹni a bá ti ń bá mímọ́ náà lára rẹ̀ ká ẹ gbà pé ní ẹlẹ́wọ̀n bàbí pọ́nlé ni tó sì bàbàrà. fúnra Ọlọ́run lọ bàbàrà mímọ́ ẹni Ọlọ́run bá wá bàbàrà tó fẹ́ pèlè èèyàn ní fi mímọ́ ta lọ́rẹ. ẹni Ọlọ́run bá wá ti fi mímọ́ ta lọ́rẹ òun ti di alápọ̀nlé gbogbo olùtọ́ bá ti ń yẹpẹrẹ ẹrú wọn tọ́lá wọn ń jíṣẹ́ Ọlọ́run iṣẹ́ Ọlọ́run ló padà bó ti mọ́ wọn lọ́wọ́ ni. báwọn Yorùbá ti ń ṣe ṣé wọ́n ti gbà sípò.